Adéfọlápè lónìí ni kò ní dọ̀la òní ni ẹ̀mí rẹ̀ ó tọwọ́ mi bọ́ bẹ́ẹ̀ ni tí ò yí ọmọ fẹ́ fi yí ọ mo fẹ́ fi yí ọ wípé ẹ̀gún ata ni ọ lè gún mi dénú ẹ̀gún àràbà ni ọ lè gún mi dọ́kàn egungun ọ̀ka lásán ni ọ kò sí ní tó fi ọ̀ka mi ṣe lónìí lọ́ọ́ dágbére tó lọ bá wọn bàbá ńlá rẹ̀. fọ́gùsà yò. ọkùnrin lọ ń ké sí. irin bá wọ náà iná máa tún rin rọ. ọkọ rẹ̀ rẹ̀ báyìí ló ń kànàkànà. ajá rẹ̀ tó wọlé tẹkùn ó di dandan kó fẹ̀jẹ̀ wẹ̀. Másákè wá wọ lọ́fẹ̀ẹ́ Másákè wá wọ Olúwa àkèré tó ṣàkèwò yóò di àfọ̀dámi nítorí àwa la mọ bá ti ṣe tí kì í fi yíwọ́ lónìí lọ́nà. báyìí òní ló ń kó ẹ̀sùn tó bọ̀ mímọ̀ ń bọ̀. ẹgbẹ́gun èmi Adéfọlápè ọmọ Adéyanjú èmi ẹkùn tí ò jẹrẹ ẹnu rẹ̀ tán títún bẹ̀rẹ̀ mi. wọ́n lọ mí wọn ò kúnná wọ́n jọ mí wọn ò lè ta èmi tí wọn ò kú dẹnu tí mo sì ń ṣẹ́ dànù. fọ́kùsà ayò èmi kọ́ ló fẹ́ pè ń jà àgbààgbà àrànjẹ́ ló fẹ́ pè ń jà fọ́kùsà ayò èmi kọ́ ló fẹ́ dojú ogun kọ́ alálẹ̀ ìradà ló fẹ́ dojú ogun kọ́ àwọn tí ń jẹ́ kí n tó jẹ́ ló fẹ́ máa jẹ́ àwọn tí ń tẹ̀ kí n tó tẹ̀ ló fẹ́ tẹ̀. ikú ò ní pẹ̀tà mi lójú rẹ̀ ojú ò gbọ́dọ̀ tì ní ojú yìí tì náà. orí yẹn ti bù ú sọ́run lẹ̀ ń gbé nígbà tí wọ́n pa ọmọ mi ẹ̀yẹ sórí tó dá. nǹkan ti dé o. kí ló dé kí ló ṣẹlẹ̀. wàhálà tó ti dé o. kí ni kábíyèsí ó ti sílẹ̀ ìkúra. kábíyèsí wájà. ẹ má tọrọ púpọ̀. kí mò ń gbọ́ o. kábíyèsí ni. ẹ kí ló ṣe kábíyèsí. kábíyèsí ti wájà. kábíyèsí ṣe kúrò. Balógun!